Ẹ káàbọ̀ padà láti agbo àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lọ́la. Tó láì ní gbára wa lákòókò, ẹ jẹ́ kí a kan lo abala tó kù. Ìyẹn ni abala bó ṣe ń lọ, tí a ó tún mọ mẹ́nu bà àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí ó ń lọ lórílẹ̀‐èdè wa. N tí jẹ́ àkórí ọ̀rọ̀ wa lónìí, òun ni ìṣọ̀kan orílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ gbogbo wa lè pa ẹnu pọ̀ kí a fi ohùn kan sọ̀rọ̀ bí lẹ́yìn gbogbo ohun tí a ti là kọjá níbi ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn? Ohun tí a mọ̀ mẹ́nu bà lónìí òun lélẹ́yìí. Àlejò wa sì ti wà níkàlẹ̀ tí a ó jọ mọ́ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Òdú ni wọ́n. Nígbà tí a bá dárúkọ wọn, ẹ ti mọ̀ pé òdú ni wọ́n, wọ́n ṣe àìmọ̀ olóko fún yín. Àwọn náà ni Olóyè Ṣẹ́gun Adégòkè. Ọmọ bíbí ìpínlẹ̀ Oǹdó ni wọ́n. Bẹ́ẹ̀ sì ni agbẹjọ́rò ni wọ́n, tí wọ́n tún jẹ́ àgbà ọ̀jẹ̀ olóṣèlú. Bẹ́ẹ̀ wọ́n ti fìgbà kan ṣe kọmíṣánná ní abẹ́ ìṣèjọba Adékúnlé Ajásin. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ti fìgbà kan jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òṣèlú fún gómìnà àná Adéfarati. Wọ́n tún jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹ káàbọ̀ sí orí ètò bàbá. Ẹ ṣé, thank you very much. Àdúpẹ́ púpọ̀. Ẹ ṣé. Ẹ ṣé. Àwa náà mo mọ̀ pé gbogbo ẹ ti rí awuyewuye tí ó ti kọjá lọ níbi ọ̀sẹ̀ méjì mẹ́ta lórílẹ̀‐èdè yìí láti ibi ìfẹ̀hónúhàn ẹ fòpin sí àwọn ikọ̀ ọlọ́pàá tí a mọ̀ sí SARS dé gbogbo ibi tá a dé. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bí kó tó di pé a wọnú ẹ̀kúnkùndùn tí a fẹ́ mẹ́nubà lónìí gangan. Kí tiẹ̀ lẹ́yìn tiẹ̀ lè sọ lórí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láti bí ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn lórílẹ̀‐èdè yìí. Ẹ ṣé olóòtú. Nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ méjì síbi tá a wà yìí, nǹkan táwọn òyìnbó máa ń pè ní pent up feelings. Nígbà táwọn kan bá ń sọ pé ó ti dé bí mi, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìṣekúṣe ìjọba wa ti pọ̀ jù. Àwa ènìyàn tá ń govern lágbára. Tábà ní ká vote wọn out, wọn á fowó rà bò. Àwọn náà ń fọlọ́pàá tó wù wọ́n síbẹ̀. Ẹni tá a fi ṣe president àti ẹ̀wà mọ̀ bóyá òun ló wà ń bẹ̀ bóyá kì í ṣe òun ló wà ń bẹ̀. Tí ọ̀gá olóṣèlú tàbí ọ̀gá ìlú, let me put it this way, if you have a weak president, wà á ní weak government. Tẹ́ bá ní corrupt president, any corrupt government. And corruption rèé ó dàbí epo pupa lára aṣọ funfun. Kò sí bó ṣe lè ṣe tó bá lọ pàtí tó bá wọ agbádá lace tó ń funfun nẹ́nẹ́, tíbi tó bá fẹ́ fi ṣíbí gbé rice ẹnu tí ẹyọ rice kankan tó bá kán síbí yìí, nígbà tó bá jáde gbogbo yẹn ló máa ń béèrè pé àkíní ẹ stay bẹ́ẹ̀ kíní is so clear, it's seen by everybody. Bí corruption ṣe rí ní anything ni gbogbo nǹkan, because corruption á bà justice jẹ́. Tí ó bá sí justice kò ní sí peace. Tí ó bá ní peace, economy ò ní grow. Economy ò bá grow, security ò ní sí. So you can ẹ lè rí pàtàkì tí corruption jẹ́ bẹ́ẹ̀ yẹn. So over the time, I give you a round up díẹ̀ kékeré láti gba Ṣàgàrí ni wàhálà ti bẹ̀rẹ̀ díẹ̀. Nígbà tí Ṣàgàrí wọlé kò really wọlé. Awólọ́wọ̀ la lè sọ pé wọlé ńgbà yẹn. But ẹni tó jẹ́ ológun, ọ̀gá ológun ńgbà yẹn Ọbásanjọ́. Ògán tẹ̀ sọ fún gbogbo Nàìjíríà ńgbà yẹn pé the best may not win. Ó gbé fún Ṣàgàrí.
because àwọn ká trace ẹ̀ further wàá ti rí i pé ní ayé colonial days làwọn òyìnbó ti gbin gbogbo àìlèfẹ́nu àìlèpẹnupọ̀ sọ̀rọ̀ yìí náà ti gbìn sáàrin wa. àlejò wa ẹ ṣe níbi tẹ́ bá dé yẹn mo fowó àtọmọdé yẹn lẹ́nu sá ẹ ṣe gan tabaníká wa wò nísìnyí láti Nàìjíríà ti gbà kan ní bí ẹ ṣe ṣàlàyé nígbà tí ayé àwọn bàbá wa Awólọ́wọ̀ àti Nàìjíríà ti sìn ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ibo gan ni Nàìjíríà ti sìn níbo ló ti ṣe ẹsẹ̀ gbé tó fi di pé gbogbo orílẹ̀-èdè pàápàá ó dàrú tó ṣe wà báyìí tabaníká wò. ó ní mò ń sọ fún yín yẹn pé àwọn colonial masters wa ṣóyìnbó yẹn ò pọ̀ jù àwọn òyìnbó tán wá colonize wa wọ́n mà wá Yorùbá yàtọ̀ wọ́n mọ̀ wá Ìgbò yàtọ̀ wọ́n mọ̀ wọn àwọn Gàmbàrí yàtọ̀ lójú tí wọ́n ń gbà yẹn àwọn Gàmbàrí ò gbọ́n tí wọ́n bá fún wọn ní freedom àwọn náà máa control wọn tí wọ́n bá fáwa Yorùbá ní freedom a máa lé wọn tèfètèfè ní àníyẹ kan dúró a máa ṣèjọba wa fúnra wa the same thing tí wọ́n bá fún Ìgbò ní freedom. So ngbà tán lọ àwọn náà pín náà sọ pé àpapọ̀ north pọ̀ ju àpapọ̀ south kò sí bó ṣe lè ṣe lé ní lọ gbé báírò ẹ̀ kó máa ṣírò political election wàá rí i pé north pọ̀ ju south bá ń ṣe pín kò sọ́gbọ́n tó lè ta láyé yìí. North ó máa come to go pọ̀ ju south so definitely north ló máa wọlé tán bá ń dìbò as president wọ́n ti ṣe yẹn síbẹ̀ that is why nígbà tá Abíọ́lá tó tán gbé kinní yẹn fún táwọn Yorùbá sọ pé for the first time tá a fẹ́ débẹ̀ pé a máa ikú ni pé ànígbà yà á ṣe bá ń ṣe ṣe yẹn tá à ń gbé fọ́básanjọ́ because ngbà yẹn àwọn ológun àwọn náà ń ṣèjọba pé ta lè fi síbẹ̀ o Fáláì àti Ọbásanjọ́ ló contest gbogbo àlàmọ́ bó ṣe rí ngbà yẹn wọ́n rí Ọbásanjọ́ pé ìkànnù wa ni àwa tá a ṣe ìdájọba rú fún wọn wọ́n dẹ̀ fẹ́ civilian guinea eléyìí tiwa ni náà gbé fọ́básanjọ́ ngbà yẹn. Ọbásanjọ́ ò dẹ̀ yẹ kò yíṣẹ́ síbi tó fi sí pẹ̀lú wọn dọ̀là tó bá ṣe tó bá jókòó báyìí mo súnmọ́ dáadáa tó bá jókòó tá a bá ń sọ̀rọ̀ Ọbásanjọ́ á sọ fún ẹ pé Nàìjíríà lòun I'm a Nigerian I'm not a Yoruba man I'm Nigerian lòun pera ẹ̀. Can you imagine kírú èèyàn tó ti ṣe president lẹ́ẹ̀mẹ́ta ká sọ pé àwọn tí bí yìí ń fìyà jẹ wá jẹ́ kó kálukú lọ tiẹ̀ àti ṣe rí láyé western region kò sí kan tá àìsàn àìṣe television first in Africa western region WNBS ṣùgbọ́n Awólọ́wọ̀ ń gbà yẹn stadium first the best in Africa ń gbà yẹn University of Ibadan gbogbo ẹ̀ láṣẹ ńgbà tá a wà ní western region pé bọ̀dẹ̀ tó pera ẹ̀ tó pera ẹ̀ pé I'm a Nigerian kò believe in that kò believe in that so kò sọ́gbọ́n ó dẹ̀ wà ń pò tó pọ̀ so àwọn not to digress too much àwọn Gẹ̀ẹ́sì yẹn wọ́n ti pín so mọ̀ pé in 1960 of their about ká tó gba independence àwa láwa ń fẹ́ self government ká máa manage ara wa díẹ̀ kò ń ṣe full independence o àwọn Gàmbàrí náà wọn ò fẹ́ wọn náà wọn ò fẹ́ àyà ẹlẹ́nu pé ńgbà tá a gba independence àwọn òyìnbó lóyìn ṣe principal school college Gàmbàrí àwọn náà yìí ṣe magistrate wọn àwọn náà yìí ṣe judge wọn ńgbà tá a ti lé gbogbo wọn kúrò tá a ti sọ wọn di tá a ti gba Yorùbá Nigerian síbẹ̀ bí zimbi náà ṣe ní kíní máa sọ story kan fún yín tó true nígbà tó kù díẹ̀ táwọn Gẹ̀ẹ́sì fẹ́ lọ bàbá Chief Awólọ́wọ̀ ló sọ Ilé Ifẹ̀ mi
the governor general ń gbà yẹn òyìnbó ni wàá pe Awólọ́wọ̀ ó ní máa train àwọn Yorùbá people yìí o tó bá fẹ́ rule wọn máa jẹ́ kán lọ school tó pọ̀ rẹpẹtẹ ìgbà díẹ̀ ní kó jẹ́ kán lọ school. Ó tún pe Zik ó tún sọ similar thing fún pé àwọn tó ń kó lẹ́yìn tó ń tẹ̀lé ò lè rú wọn pẹ́ o tó bá jẹ́ kán mọ̀wé tó bá kó wọn sí school rẹpẹtẹ. Ó tún pe Sardauna of Sokoto ó tún sọ bẹ́ẹ̀ fún. Ọdún yẹn Awólọ́wọ̀ declare free primary education. Ọdún yẹn ni Zik declare free primary education. Sardauna nìkan ló gba ọ̀rọ̀ yẹn. Kò rí bẹ́ẹ̀. ni o train àwọn northerners yẹn. Òun ló jẹ́ kán pọ̀ rẹpẹtẹ sí àmì because àwọn Gẹ̀ẹ́sì sọ fún pé báwọn ṣe ń wò lọ yìí o sójà ló máa lágbára ní country yìí àwọn téèyàn ẹ̀ bá dẹ̀ pọ̀ jù níbẹ̀. Títí tá a fi ń sọ̀rọ̀ yìí pé Buhari ò ní certificate òótọ́ ni because class 4 náà ti mú kúrò ńbẹ̀ bóyá brilliant mi ò lè sọ náà ti mú kúrò ní secondary school. Gbogbo èmi pẹ̀lẹ́ tó ń advocate pé okay alright man yóò ní West African school certificate let's assume it is so but ó ṣe major ó ṣe brigadier kò sí training tó ṣe exam. So automatic training promotion lọ sí Sandhurst lọ sí New Delhi lọ sí gbogbo náà ti ń train àwọn sójà yẹn. So it was then ló le tó bá wò báyìí wá rí wàá máa gbọ́ ká ti mú àwọn ṣẹ́gun yẹn kúrò mẹ́ẹ̀ wàá rí pé kí ló máa tún gbọ́ Gàmbàrí ló máa tún gbọ́ ètò tí wọ́n pa Ọbásanjọ́ represent yẹn wàá gbọ́ Gowon tó ti bẹ́ẹ̀ wàá gbọ́ Ọbásanjọ́ nìkan ní by accident. Gbogbo presidency tá a ṣe ní Nàìjíríà pátápátá tí Yorùbá rè sí ṣe by accident ni. Wo ti Jonathan tó jẹ́ ìjọman by accident ni kò sí èyí tá a lọ direct election tá a win by accident ni. Ọbásanjọ́ by accident ti Jonathan by accident. So ẹ wá rí i pé àwọn people Gẹ̀ẹ́sì wọ́n ti gbin oró yẹn sísàlẹ̀ wọ́n ti pín wa yẹ́lẹyẹ̀lẹ wọ́n ti pín wa northern south south kìíní kan south tó yẹ pé a ṣòro púpọ̀ then gap wà láàrin wa. Àwa Yorùbá la máa wé jù àwa la lajú jù ẹ̀rù ń ba Gàmbàrí pé wọn lè bá wa ṣe pọ̀ báwa la máa dominate ẹ̀rù yẹn ló bá wọn títí torí nǹkan tí Buhari ń ṣe ń sìn from the military látòkè désàlẹ̀ pátá Gàmbàrí ni lọ̀gá go to the police Gàmbàrí go to the army Gàmbàrí go to the port authority Gàmbàrí go to civil defence Gàmbàrí go to air force go to anywhere. Gbogbo eléyìí á le pàápàá láti jẹ́ kí ìṣòro wà. àwa di second citizens. So àwọn èèyàn wa dẹ̀ ń fagbára gbà bẹ́ẹ̀ wọ́n manage àtàwọn èèyàn kan wà láàrin wa. Tán jẹjẹ gúdújẹrá. Ó tẹ̀ òun ló fẹ́ mú mi béèrè yìí a rí i pé ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re òun lẹ jẹ́ a sì rí i pé ó ti pẹ́ tí ẹgbẹ́ yìí ti wà nígbà náà àmọ́ ipa ribiribi tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń kó tá bá ní ká wò ó sí àsìkò tá a wà yìí a rí i pé ó ti ń fẹ́ mọ rí bákan ṣé ẹ rò pé àwọn nǹkan wọ̀nyí gan ìyapa tó ti ń wà nínú Afẹ́nifẹ́re gan ṣe ìdènà fún ìhà Yorùbá? Kò sí yapa l'Afẹ́nifẹ́re nǹkan tó wà ń bẹ̀ ni pé for example I'm about the youngest set of Afẹ́nifẹ́re ngbà yẹn I was so lucky láti tètè rise shortly after ngbà tí mo dé láti England I read law nǹkan kan bẹ̀rẹ̀ politics I am 79 already
mo dé àwọn tó dẹ̀ the principal of my school when I was in Form 1 Shivare Fashionati ìjọ kan náà jọ sọ wá di commissioner ní under Papa Ajásin is now 94 is the leader of Afẹ́nifẹ́re. So àwọn tó wà lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re tán dẹ̀ mòṣèlú ṣe ń gbà yẹn tán wà committed wọ́n ti ń dàgbà. The leader of Afẹ́nifẹ́re today is Chief Reuben Famuyide Fashionati 94. Àwọn Chief Ayọ̀ Adébánjọ 93. Àwọn Sẹ̀ndé Arúgbófà 80 plus. Mo ní èmi ní I'm about the youngest. Àwọn younger ones wọ́n wá púpọ̀ because discipline yẹn ò lè bá wọn lára mu. Because l'Afẹ́nifẹ́re tá bá ti sọ pé ibi báyìí là ń lọ tá a ti tébù ẹ̀ láàrin gbogbo wa kò sẹ́ni tán bíire tó gbọ́dọ̀ yapa. Gbogbo tenets Awólọ́wọ̀ gbogbo bó ṣe fẹ́ kí Nàìjíríà rí tó ń sọ fún wa gbà yẹn tó ń kọ sínú ìwé tá a fi ń campaign tá a ń ṣe gbogbo ẹ̀ ló wà lórí ọmọ Afẹ́nifẹ́re pátápátá. But wá dàbẹ̀ pé àwọn younger wọn ṣe ó le fún wọn láti ṣe. So mo ti sọ nínú ẹgbẹ́ rí pé the way t'Afẹ́nifẹ́re ń lọ kó má lọ get to extinction. Ìgbà yẹn làwọn kan lọ dá Afẹ́nifẹ́re renewal group sílẹ̀. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bí àwọn people bí Odúmákin wọ́n wà ń bẹ̀ o. He's a younger man and he's doing a very good job. Prime lágbára Ọlọ́run àmọ́ ojú tó máa má lọ́la àwọn èèyàn tún younger people lè join. So Afẹ́nifẹ́re whoever ọ̀nà tó fi lè sọ pé wọ́n pín nígbà yẹn ni ọ̀rọ̀ tí Tinubu tó fà sílẹ̀ lẹ́ẹ̀rin àgbẹ̀ Afẹ́nifẹ́re. Irú Tinubu yẹn sẹ́yìn ó pẹ̀lẹ́ tí ó jẹ́ kẹ́nu wa papọ̀ sí kan. All right, nígbà yẹn Afẹ́nifẹ́re kò yàtọ̀ sí UPN. UPN is a political party. But ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti máa mú ẹni tó máa ṣe governor. Nígbà yẹn tó bá gbé ewúrẹ́ àwọlé tó bá lè dárúkọ Awólọ́wọ̀. In 1979 we swept the whole of Southwest. Pátápátá Ọbásanjọ́ lùsí unit yẹ tó ti contest. But àwọn Gàmbàrí gbé sọ́hun pé tí wọ́n ní tí wọ́n dìbò fún. Ìwọ̀n gbígbà tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ǹkan ẹ sọ pé ààrẹ Muhammadu Buhari ní ipò bí báyìí Gàmbàrí ló wà ń bẹ̀ nípò bí Gàmbàrí ló wà ń bẹ̀ a dẹ̀ ti rí lórílẹ̀‐èdè yìí pàápàá nígbà mìíràn tó yẹ pé ààrẹ Ọbásanjọ́ wọ́n darí orílẹ̀‐èdè yìí fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún bíi ọdún mọ́kànlá gbogbo ìgbà yẹn àwọn gómìnà míì wà pa wọ́n wà ní South West táwọn náà jẹ́ tọ́jọ́ ọmọ Yorùbá ipa wo gan làwọn kó ní ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Sorry, the difference tó wà ń bẹ̀ ni pé à ń tanra wa jẹ nígbà tá à ń sọ pé Federal Republic of Nigeria there is nothing federal about us. It should be Unitary Republic of Nigeria. Unitary government la run with a very big power at the center. Bẹ́ẹ̀ni. The center wa ń pín ṣín sísàlẹ̀ tàlàfẹ́ fi ṣe Inspector General of Police lọ mú èèyàn kan wá ń Sàǹfàrà tàlàfẹ́ fi àgbẹ̀ Yorùbá bọ̀ yìí. àmọ́ igbákejì Nàìjíríà igbákejì ààrẹ ọmọ Yorùbá ni Ọ̀gbẹ́ni Yẹmí Ọ̀ṣínbàjò. spare táyà nìyẹn ìgbà tí táyà bá pọ́ńchọ̀ ló lè gbé táyà tuntun sí láti inú búùtù ká ẹ̀. Is the worst position in the world. Tán bá fi mí kán sọ pé kí n ṣe deputy governor màá kọ̀. Because it's what the man who calls himself the governor or the president tells you to do. Ló máa ṣe òun ló máa fún ẹ ní schedule of duties. As a matter of fact, minister better you deputy better you vice president. The only reason tí ó fi better ni pé tí Buhari bá gbẹ́sẹ̀ lé ní báyìí automatically vice president ló máa ti bẹ̀ advantage tó wà bẹ́ẹ̀ nìkan nìyẹn
but where the president is sound tí o sì nǹkan tó ṣe wá Ọ̀ṣínbàjò sir wàá lọ sí Kánò lẹ́ni wàá lọ represent mi bí tí wọ́n ti fẹ́ sin òkú Sardauna of Sokoto yes sir wá Ọ̀ṣínbàjò wọ́n ń ṣílé epo kan ní Ondo state màá fẹ́ kó lọ represent so that the menial job so ẹ̀rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yìn ṣáà ti dàgbà ẹ̀ ti gbọ́n dáadáa nígbà tí ìjà kan bẹ́ẹ̀lẹ̀ trader money ẹ̀yin ò lè mọ story inú ẹ̀ but because we are part and parcel àmọ́ story inú ẹ̀ pé Ọ̀ṣínbàjò gba trader money àwọn kí lórúkọ mọ́ tó ṣẹ́kù lẹ́nu ọjọ́ mẹ́ta ń gba COVID-19 Abakayari ẹ̀wọ̀n máa bó ṣe náà kíákíá náà palẹ̀ gbogbo advantages sí Buhari ń fún ló jẹ́ tó ń jókòó sórí tébù ẹ̀ bí ọ̀gbẹ́ni yẹn ṣe jókòó yẹn ló ń wo tébù báyìí kò sí kankan mọ́ so deputy ń gbà yẹn or vice president ń gbà yẹn kò lágbára. Ipa wo gan ni àwọn tí Yorùbá ti kó torí tá bá ń sọ pé àwọn ilé ìpapọ̀ ò ṣe dáadáa táwa náà bá wà ń bẹ kí ni. sí ń bẹ̀ là ń sọ. àti wà ń bẹ̀ rí gbà kan. no àwa ń bẹ̀ ń gbà Ọbásanjọ́ mo rẹ̀ ti sọ fún ẹ mo ti sọ fún yín lẹ́ẹ̀kan mo ní Ọbásanjọ́ sọ pé Nàìjíríà lòun ọ̀rọ̀ àmọ́ aṣọ sórí Ọbásanjọ́ kan fún ẹ bàbá kan tó jẹ́ Aláàní of Ìdó-Àní nísẹ̀yìn Olútóyè nígbà tí nǹkan dàrú díẹ̀ ní Nàìjíríà ọ̀gágun pátápátá ló Olútóyè ó wà láyé bí mo ṣe ẹ máa gbọ́ nǹkan tí mo sọ ó mọ̀ mí dáadáa mo rẹ̀ mọ́ dáadáa ọmọ Ìdó-Àní ní ìsì Aláàní of Ìdó-Àní now ó wá lọ bá àti Olúlẹ́yẹ wá lọ bá Ọbásanjọ́ pé wá this is the time o fáwọn Yorùbá ká parapọ̀ òtítọ́ ọ̀gágun báyìí o ká lè tún nǹkan ṣe nǹkan tí bàjẹ́ jìnnà o ká fẹ́ ní báyìí síbi báyìí ká fẹ́ ní báyìí síbi báyìí fẹ́. Ọba ló ń gbọ́ ó kàn di few hours after ó pè meeting mi ó pè jọ ó pè Olútóyè síbẹ̀ ó pè Olúlẹ́yẹ síbẹ̀ ó ní kó sọ nǹkan tó sọ fún un tí wàá ṣe kó sọ lójú àwọn Gàmbàrí wọ̀nyẹn. ìyẹn pé àwa la tún tara wa síta. ó ní kó sọ ṣé ẹni tó ṣe yẹn pé I'm not going to be like that Nàìjíríà ni mí kò sí discrimination lọ́rọ̀ tèmi ojú Olútóyè wú tó yìí mo rò pé ó resign gbẹ̀yìngbẹ̀yìn ni tírú yẹn bá wà lálẹ́fà ṣé mo lè sọ pé kí lorúkọ ẹ kó sọ pé Ngozi kí n sọ pé kí lorúkọ ẹ kó sọ pé Àdùkẹ́ àní èmi náà ń jẹ́ Ṣẹ́gun Àdùkẹ́ ẹ̀ làwọn ọmọ ìjọ ǹjẹ́ ká fàdùkẹ́ síbẹ̀ Ngozi àwọn Ngozi tiẹ̀ tiẹ̀ ṣé òun lè ṣe yẹn kó lè ṣe yẹn gbogbo gbogbo àwọn adarí ìjọba ló dẹ̀ ń ṣe yẹn especially àwọn Gàmbàrí àwọn náà ń ṣe jù. ẹ ṣeun ní abala bíi tí ẹ dé ìgbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ mẹ́nuba gbogbo àti a ṣe wà ní ríjíọ́nì tẹ́lẹ̀tẹ́lẹ̀ a rí i pé nígbà tí à ń ṣe àyájọ́ òmìnira ní oṣù kínní bẹ́ẹ̀ ni ọjọ́ kínní oṣù kẹwàá tá a wà yìí a rí i pé àwọn àgbààgbà Yorùbá jáde pé àwọn ń fẹ́ òmìnira ẹ̀ tí wọ́n ń pè fún Oòduà Republic kí lẹ́yìn tí ẹ̀ rí sí ọ̀rọ̀ ọ̀hún. tó bá possible èmi á farama tó bá possible but kò lè possible ní method náà bá fẹ́ máa gbà yẹn reason tí máa fi farama ni pé a ti experiment ẹ̀ rí tó pay wa nígbà Western region àwa là ń lead educationally ní sports àwa là ń lead ní amenities àwa là ń lead àwa là wò kọ́ ṣe gbogbo other regions tó kù àti north o àti south o àti east o àwa là wò kọ́ ṣe àwa là kọ́kọ́ dá free education sílẹ̀
àwa ni education yẹn kọ́kọ́ ga jù, àwa la ni university tó pọ̀ jù tẹ́lẹ̀. O mọ ọdún tán ti dá University of Ibadan. bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n pè University College nígbà yẹn. School tèmi lọ lóńdó ń bì yìí, Ondo Boys High School was founded in 1919. So àwa Yorùbá ti lọ jìnnà in education, in everything. So ó pè wá ohun ti gbà táwọn Ológúndé táwọn Zegu bẹ́ẹ̀ wọ́n mi wẹ̀lò bẹ́ẹ̀ wọ́n mi wẹ̀ tán dàrú ní 1960 ní kíní yẹn tán dàrú tá a jagun abẹ́lé for long tó kúrò lọ́wọ́ Zegu tó bọ́ sọ́wọ́ Ìrọ̀nsì tí Ìrọ̀nsì sọ di unitary government instead of federal government tó sọ di unitary government tó náà tún kọ́ àwọn Ìgbò kún bẹ́ẹ̀ títí tá a tún jà yẹn tá a tún kúrò ń bẹ́ẹ̀ tó bá Ọbásanjọ́ tún padà sí and so on and so forth. So kìíní yẹn so dàrú kọjá òfin, then the more tó ń dàrú the more ni corrupt politicians wọlé. All right, I give you a good example of a bad thing. There was a man, true story ni o, true story ni. The man was a deputy inspector general of police. Ó ti retire, ó wá contest as a senator, ó wá wọlé. So kàn dàárọ̀ ọjọ́ kan ó kàn ń bọ̀ ni ló kàn rí mọ́ kan báyìí pé hey, what are you doing here? Ní I'm a senator ẹni tó mú red-handed tó ń rob. You are a senator. Ó wá ní Mr. Speaker sir pé there are armed robbers and cocaine pushers in this house. Speaker, don't wash your dirty linen in the public. Ẹni tí deputy inspector general of police ti mú to rob can convict ó di senator. Kì í ṣe nìkan. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Armed robbers, kidnappers. Tán bá mú Evans, ó rò pé kò lè di governor state ẹni. Bẹ́ẹ̀ni. Pẹ̀lú property tó ní. Our electoral system is deficit. Báwo mo lè pè yẹn is not a good process. So if you see one armed robber to the senator, wàá mọ àwọn armed robbers and jailbirds gbogbo kan tán sọ ń gba àwọn leaders wa. Wọ́n sọ̀rọ̀ Gbajabi Amila wọ́n jí ilẹ̀ ní America which is true in a civilized country. Irú èèyàn yẹn kò débẹ̀ yẹn. Àdébẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà jẹ́ ní America náà jẹ́ ní London tàn wà ní House of Rep. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe 419 lọ because these people deliberately wọ́n impoverish wa wọ́n àjẹ́ ká lówó wọ́n àjẹ́ ká rí nǹkan jẹ we have to beg from them. The more tán bá impoverish wa tán sọ ọ́ dà láìní the more náà máa lágbára láti control wa. Election tá a ṣe tán yìí vote kó wá gba 10,000 dìbò kó wá gba 10,000 kó lè fi hàn mí báyìí o. In a unit a rí unit tán gbé 1.2 million sí unit kan bí wọ́n ti ń dìbò. Kàn jókòó báyìí àwọn ọlọ́pàá dẹ̀ ń wò wọ́n ṣé wọ́n dìbò fún wa APC wọ́n dìbò fún wa yes wọ́n dìbò gbà lọ di wá ti di kó fi hàn mí adé ti tẹ́ adé ṣe báyìí adé jù sí adé fún 10,000. The body votes because the people are poor. The people cannot do without food. Kò sẹ́ni tó lè do without food. The aftermath of it lẹ́rìí ní EndSARS yìí. EndSARS was just a ventilator. Was just a window. It's still coming back o. And when it comes back it's going to be worse. Tẹ́wá ń yọ̀ pé Zamfara ló wà ń sẹ́yìn Gbàgbádálá ló wà gẹ́gẹ́rẹ́. It's not true. You see, because when you oppress people tó bá ń fi àjẹ èèyàn even bá ń fi bó ṣe wà báyìí
kí n jẹ́ ẹ̀gbọ́n mọ́mí ẹ̀ ká ní kó máa gbé lọ́dọ̀ mi àárọ̀ mo ti káṣọ fún ẹ gèlè ti báyìí o ti fọ́ o ti bọ́ sẹ́yìn ilé o ti lọ fọ́ káà o ti bọ́ síbi tán ti ń ṣe kínní o ti ṣe gbogbo ẹ̀ it will get to a stage o tẹ̀ sọ pé mo fẹ́ kó lọ́dọ̀ ọ̀nkú are you mad? Mọ́mí ẹ̀ á máa sọ pé ọ̀nkú tó máa rán ẹ lọ yunifásitì bẹ́ẹ̀ yẹn ò sí lájẹ́ńdà mi o ìgbà tó bá yá tí oppression yẹn bá pọ̀ jù wà kàn páàkì ẹrù ẹ̀ níjọ́ kan wà á dẹ́ kúrò kò sẹ́ni tó lè bá ẹ sọ́mọ́ tí mọ́mí bá pè wá ní mọ́mí máa pè yín padà that's the end wa the oppression against us also pọ̀ we have no good schools ẹlòmíràn ló ń gba first class honours kò lè sọ òyìnbó we have no good health delivery we have no water we have no roads and oúnjẹ dey high adẹ rí wọn ṣe rí palliative tó ń kó jáde bẹ́ẹ̀ni things meant for distribution that is the height of oppression. ẹ ṣeun pẹ̀lú kó tiẹ̀ tó béèrè tó fẹ́ béèrè mi fẹ́ béèrè lọ́wọ́ pé ẹ ń sọ lẹ́ǹkan pé ẹ nífẹ̀ẹ́ sí Oòduà public pé tó bá lè ṣeé ṣe bọ́tà bá ní ká wò ká ní pé ó tiẹ̀ ṣeé ṣe ṣe rò pé àwọn ìpínlẹ̀ wọ́n ready láti gbà fara wọn. of course àṣemú ti sọ fún yín gbogbo àwa tá à ń pè ní state yìí we were western region before. Ondo State was created in 1976. Ekiti State during Abacha period na created. All these states tó ń gbọ́ state Ọ̀ṣun tí ètòkò ẹ̀lágbẹ́ ṣọlá ń sọ pé state of Ọ̀ṣun kò sí nǹkan tó ń jẹ́ state of Ọ̀ṣun state ṣe bá ń ṣe created. We were one before Western Nigeria. Western region ni wá èdè ṣe ń gbà ẹni Benin Edo State ó pẹ̀lú wa ìgbà tó yá wọ́n dẹ̀ lọ́gbọ́n àdùnkọ̀rẹ́ wọ́n gé Edo State kúrò òkè alágbà and our western region yẹn ó ní mo sọ pé television first in Africa ní western region Cocoa House first in Africa western region ló kọ University College Ibadan Liberty Stadium all first in Africa by west. àmọ́ àwọn olórí yẹn là àwọn olórí yẹn ò ní gbà bí kẹ́ wò tèkó sí àwọn míì náà ò fẹ́ gbà fún Tinubu láti darí wọn àwọn olórí pàápàá sán lè jẹ́ kí ìdàgbàsókè kò tiẹ̀ wá. sórí àwọn olórí tó selfish bí irú Tinubu yẹn ni ò lè gbà. All right ẹ wò yín báyìí bẹ́ẹ̀ ṣe wà ń bì that young man that my beautiful lady there yourself and herself and myself who is the oldest here? Am I not obviously the oldest? Mo rẹ̀ kàwé. All right tàbá ní ká parapọ̀ ká mọ̀ ọ̀gá wa èmi kọ́ ló yẹ kó ṣọ̀gá yín ni irú ẹ lè má fẹ́ yẹn that's the problem of Tinubu. Tinubu believe pé táwa old western region bá papọ̀ àwọn kan wà ń bẹ̀ tóun ò lè ṣọ̀gá ẹ̀ no matter the billions tóun wù kóun ní tan superior sí many things yàtọ̀ sówó so kò fẹ́ kí Yorùbá wà lọ́tọ̀ ó fẹ́ govern ó dẹ̀ ti believe pé àwọn Gàmbàrí pé wọ́n gullible ó ṣe wàá máa ń sẹ́yìn pé wọ́n gullible they are the greatest politicians that I've ever seen these northern people they are so clever the solidarity wọn ó unique tán bá fẹ́ gbà nǹkan then ó yí fún wọn láti papọ̀ láti settle matter ọ̀rọ̀ ìwo tí wàá ń sẹ̀yìn wo kan tó ń ṣe fún ọba Èkó yẹn so ṣe tó bá pè yàn lọ́ba ṣe bá fira ẹ̀ sípò ọba ọgbẹ́ lọ́ba ó sọ̀rọ̀ ẹ̀dá já Tinubu I can say this openly in the whole world o
kì í ṣe pé yàrá níbí because freedom of speech wà. But you see these people that are suffering irú òun báyìí irú ẹ̀ báyìí irú àwọn tó jókòó ládùúgbò yín kọ̀ọ̀kan nílùú yín kọ̀ọ̀kan ẹ̀mẹ́ni tí ò dáa but those people that are not good don't wọ́n mọ̀ wọ́n mọ̀ wọ́n. ó sá lọ sí France Tinubu òde ń sẹ́ tí a ta rí tá a fojú rí tá a fa láṣọ ńgbà tó fẹ́ lọ wọ plane tá a mú ọmọ ẹ̀ tá a crepe ẹ̀ tọ́mọ ẹ̀ sọ pé òun ló ń yọ náà kínní ńgbà yẹn olóhùn travel is that a good leader? Kí ló ń ṣe fún? He has a jet of his own. He ran to France and later came back. Then philosophy àwọn tó ń lead wa kò pé. There are 3 developments in a human being. Development of the body, that is ara ẹ pé o ní blood pressure o ní. Development of the brain, that is o lè kàwé o lè lọ university o lè pass exam. Then the development of the mind. The greatest is the development of the mind. Now wàá sọ pé báwo mo lè sọ pé and the development of the mind is ability to differentiate from bad and good. Wàá rí pé ó simple pé báwo ni bàbá yìí sọ pé kíta ni oṣù àìmọ̀ bad from good. But because your mind is not developed, you are unable to differentiate. You are unable to differentiate. That's why you see a professor who wants to sleep with a university student in order to give him a mark. That's why you see a bank manager to forge the account. That's why you see all mọ̀ pé kò dáa. But because his mind is not well developed, that's why torí ètò ń gba bribe. Adájọ́ á gba bribe. Only development of the body, only of the brain, but only of the mind. Most of our leaders in Nigeria, their mind is not well developed. Àkókò tí ń kó wa ń papá mọ́ra ni àbá tún ní ká tẹ̀síwájú àmọ́ láàrin ìṣẹ́jú kan péré ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ìjọba àwọn ọ̀dọ́ àkàbí ká ní fún orílẹ̀-èdè Nàìjíríà gan lápapọ̀ ìmọ̀ràn wo lẹ ní. ṣe rí mo ti sọ kínní kan. Unless there is a structure tí Nigerian government lè gbé kalẹ̀ láti tọ́jú àwọn mẹ̀kúnnù, láti make education free, láti make oúnjẹ cheap, láti make ilé gbígbé easy, ìgbà yẹn náà lè ní ìfọ̀kànbalẹ̀. Tìbálò sọ fún wọn nígbà tó wà láyé ó ní ẹ̀yin tẹ́ ń kówó pamọ́ pé àwọn ọmọ ẹni tẹ́ ń jí owó ẹ̀wọ̀n yìí pé wọ́n ní jẹ́gẹ́ sí mi o SARS nìyẹn o kàtà Ọlọ́run predict nìyẹn pé olówó báyìí o lè sùn sórí bẹ́ẹ̀dẹ̀ èkúté lè ṣe pẹ́ o ti báyìí because there are thousands and millions there that are suffering that has no place to sleep pé àwọn yẹn á padà. Wọ́n á jà ìwọ tó lówó ò ní lè gbádùn owó yẹn as long as you impoverish too many people. So my advice ni pé then gbogbo ètò àwọn sọ pé EFCC ìyẹn kọ́ ni solution that is on top. Let us build a strong institution. All right, for example, police force is an institution. If we have a police force that is so disciplined, that is so strong, university is an institution. NNPC is an institution. If we build a strong institution, kó tó lè mú kọ́bọ̀ tí òun ṣe tiẹ̀ jáde ńbẹ̀ wàá mọ̀ pé nǹkan ṣe kan. That's what they did in Great Britain.
That's what they did in America. Their institution is so solid. O kàn dédé máa gbá wọn síbi tán gbá wọn bí o lè dédé ṣe yẹn. So if we build a strong institution and we have a program for the poor or for the unemployed, unemployment cannot last forever. In Great Britain, I was in England for 10 years. I did my A-level, my first degree, my second degree. I was there for 10 years. Tó o bá níṣẹ́ wọn ló dá máa san fún ẹ. Up to today ni o. Kò ṣe ngbà yẹn. Up to today. So you don't London bí sẹ́yìn tí káà kan bá fine tó bá kọjá wọn àmẹ́ tó ní. In England, who will know you whose car is good? Everybody has a good place to sleep. Everybody. Look at this beautiful Kininsen. A labourer's sitting room London ó lè má tóbi tó yìí but afárìnjẹ lè lọ. Factory worker wọ́n ń pè ní council flat. Kò sí ọ̀dọ́ ìyàní síbẹ̀. So kí ló fẹ́ wò lára ẹ̀ tó bá dẹ̀ fẹ́ ra car you need to show pé òun ṣiṣẹ́. Wọ́n á dẹ̀ gbé fóònù immediately wọ́n á pè ibi tó ṣe ń ṣe ẹ̀fẹ́ Mr. Ojo sí wọ́kiri yẹn ṣe ló ń gbà kan wẹ́rẹ́ I don't want to see me be 2 years. Now táwọn gọ́ọ̀mẹ̀ntì bá lè ṣe yẹn nígbà tí ẹnìkan bá kó 20 billion mo sọ bí mo dẹnu lé ńgbà yẹn ni pé philosophy wa ò dáa. What ends kí ni end everybody? No kí ni end everybody down? Ikú. Inú ilẹ̀ ni. And when you go, do you take anything? No. And then do you know when it will come? Do you know where it will occur? Do you know how it will come? To why we want allow philosophy of life, life and death, who govern one, and idiots, some leaders, right? They will do it moderately. How are you sure? We ofilele, ofowole. Of billions, how are you sure your own child to my occupy can maintain it as well as you did it when you were alive? Ẹ ṣeun púpọ̀ ó wù wá kí á tẹ̀síwájú àmọ́ kò sí àkókò mọ́. Ẹ̀yin yẹn wá òun náà lè ti rí tí àlejò wa ti ń bá wa yànnàná látàárọ̀ mo lérò pé ẹ gbádùn wọn dáadáa. Àkókò ni ò sí ó wù wá kí á tẹ̀síwájú àmọ́ lágbára Ọlọ́run ní ìkan nínú àwọn ọjọ́ yà á tún wá àsìkò àti ìgbà. Ẹ jẹ́ kí a kàn lu abala tó kù abala èdè àyàn kí a tún lọ gbọ́n tí àyàn fẹ́ sọ à ń padà bọ̀.